Kénáánì. Ábúráhámù sì lọ orílẹ̀-èdè Íjíbítì láti lè gbébẹ̀ fún gbọ̀ndé kan. Nítorí pé rí ìyàn náà mú gan orílẹ̀-èdè náà. Ìgbẹ̀yọ́ sọ mọ́ orílẹ̀-èdè Íjíbítì. Ábúráhámù sọ fún Sáráì ìyàwó rẹ̀ pé rí, gbọ́, mo mọ̀ pé rí ọyá yìí gan, àti pé rí ìgbẹ̀yí àwọn ará Íjíbítì bá rí yẹ, wọ́n á sì sọ pé rí ìyàwó rẹ̀ là, wọ́n á sì pa mí ọmọfùrẹ́lẹ̀ ẹ̀yẹ. Nítorí náà mo bẹ̀ ẹ́, sọ fún wọn pé rí àbúrò mi obìnrin ló jẹ́, fún òfu lè ṣètọ́jú mi dáadáa nítorí rẹ̀. Ẹ̀rẹ̀ màá sì wá ààyè nítorí rẹ̀. Ìgbẹ̀yí Ábúráhámù dé orílẹ̀-èdè Íjíbítì. Àwọn ará Íjíbítì rí pé rí Sáráì ìyàwó Ábúráhámù yá yìí gan. Àwọn ìjòyè ọba Káyé náà sì rí, á sì la yìn iwájú ọba Fáráò. Wọ́n sì mú Sáráì ìyàwó Ábúráhámù lọ ààfin ọba Fáráò. Ọba Fáráò sì ṣètọ́jú Ábúráhámù dáadáa nítorí Sáráì ìyàwó rẹ̀. Á sì fún àwọn àgùntàn, àwọn màlúù, àwọn akọ kẹ́tẹ́kẹ́tẹ́, àwọn abo kẹ́tẹ́kẹ́tẹ́, àwọn ìránṣẹ́ ọkùnrin, àwọn ìránṣẹ́ obìnrin àti àwọn ràkúnmí. Àmọ́ Olúwa Ọlọ́run sì rán àwọn àrùn burúkú sí Fáráò àti ilé rẹ̀ nítorí Sáráì ìyàwó Ábúráhámù. Ọba Fáráò sì pe Ábúráhámù béèrè ọ̀fù pé rí, kí ni n yóò ṣe mí yẹn? Kódé yà ọ́ sọ mi pé rí ìyàwó rẹ̀ ló jẹ́, àti pé rí kódé yà ọ́ sọ mi pé rí àbúrò rẹ̀ obìnrin ló jẹ́. Òun ló fà ni mo fún gbà ìyàwó. Ìsẹ̀yìn ìyàwó rẹ̀ rè gbà padà fẹ́ sì máa lọ. Ọba Fáráò sì pàṣẹ fún àwọn ìránṣẹ́ rẹ̀ pé fún wọn gbá Ábúráhámù àti Sáráì ìyàwó rẹ̀ jáde kó orílẹ̀-èdè náà pẹ̀lú gbogbo ohun ìyọ́ní